kété tí kábíyèsí gbọ́ èyí ló bá ránṣẹ́ pé adérónkẹ́ láti ìlú arárọ̀mí pé kó wáá ta ìlẹ̀kẹ̀ fóun láàfin pé òun fẹ́ràn àwọn èyí tó tà fáwọn olórí rẹ̀ lọ́pọ̀lọpọ̀. ṣebí adérónkẹ́ ò kúkú mọ̀ pé gbogbo àlùwàlà olóńgbò ọba adédọ̀là ọgbọ́n àti kẹrànjẹ ni. adérónkẹ́ wá lóòótọ́ àmọ́ nígbà tó fẹ́ mọ́ lọ ọba fi ẹ̀sùn kàn pé ó jí òun nílẹ̀kẹ̀ gbé ó sì ní ìdájọ́ ikú lòun ò fún un. ó ṣe èyí láti má jẹ́ káwọn èèyàn fura sí pé ó fẹ́ fi jóògùn ni. nígbà tí oyèníkẹ́ gbọ́ sí èyí ló bá súré tètè gba ààfin ọba adéjàlú lọ tóun tadérọ́pò èkejì adérónkẹ́ pé bó tilẹ̀ jẹ́ wípé òun gba ẹ̀rí ọmọ òun jẹ́ nítorí kò fẹ́ wọ́rí láti pínísín. ó ní bóun bá wí fún kábíyèsí pé ọmọ rẹ̀ ládérónkẹ́ àti adérọ́pò ṣe bóyá yóò yẹ ìdájọ́ ikú tó dá fún un. ní kété tí olórí oyèníkẹ́ wọ̀lú làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní yọ níkọ̀ọ̀kan wá wò ó. wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ ara wọn ohun tó gbé padà wọnú ìlú. nígbà tí oyèníkẹ́ dáàfin tóun tadérọ́pò ó rọ kábíyèsí pé kó yẹ ìdájọ́ tó ṣe lórí adérónkẹ́. ó ní nítorí pé ọmọ ọba ní í ṣe. ó ní lẹ́yìn òṣùpá mẹ́ta tóun kúrò nílùú ajíjàlú ló ń ṣàkíyèsí pé òun ti fẹ́ rakù tí òun sì fi oyún ọ̀hún bí adérónkẹ́ àtàdérọ́pò. ó ní kí kábíyèsí ó mọ̀ ròdùdùn fún un kó mọ̀ bá ọ̀rọ̀ adénú egun. inú àwọn aráàlú dùn sọ́rọ̀ yìí ṣebí kò kúkú sọ́mọ kankan láàfin. àmọ́ ara kábíyèsí ò lélẹ̀ mọ́. ó bẹ̀rẹ̀ sí ní ro ohun tí yóò ṣe tí òun yóò fi pa adérọ́pò náà kí òun bá lè pẹ́ lórí oyè. ọba adédọ̀là ní òun ò gba oyèníkẹ́ gbọ́ pé ó kàn fẹ́ fìyún wá ojú rere òun ni kóun lè tú adérónkẹ́ sílẹ̀ àmọ́ òun ò ní ṣe bẹ́ẹ̀. ó pàṣẹ pé kí wọ́n sọ oyèníkẹ́ àti adérọ́pò sínú túbú tí òun yóò fi mọ irú ọṣẹ tóun ó fi wọ́n gún. ó ní òun ò kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ adérónkẹ́ lọ́nà kóun ó tó wá fàpọ̀ bá adìyẹ wọn. nígbà tí adérọ́pò gbọ́ èyí inú rẹ̀ ru sí kábíyèsí gidigidi. ó ní ọ̀dájú abiyamọ tí ń pọmọ lọ léèwẹ̀ ni. ó ní bó tilẹ̀ jẹ́ pé ìyá àwọn wí fún un pé òun ni bàbá wọn ó sì tún fẹ́ pa àwọn. fún ìdí èyí ó dá òun lójú pé funfun lọ́wọ́ adérónkẹ́ pé wọ́n kàn fẹ́ di ẹ̀sùn ọ̀hún mọ́ ọ lọ́rùn ni. àmọ́ òun ò rí dájú pé òun túṣu désàlẹ̀ kòkò. ó ní òun fún kábíyèsí ní wákàtí mẹ́rìndínlógún kó fi tú adérónkẹ́ sílẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ ojú ẹṣin rẹ̀ tó ṣú ṣetán àti rọ̀nù. bó ṣe sọ èyí tán ó di ìyá rẹ̀ mú ó pògèdè ó sì pòórá kúrò láàrin wọn. ẹnu ya kábíyèsí gidigidi sí irú ìgboyà tí adérọ́pò fi bá a sọ̀rọ̀. ó sì pinnu láti dá sẹ̀ríà fún un bójú bá dí. nígbà tí adérọ́pò délé ó wọlé awo lọ ó fẹ́ wádìí ohun tọ́ba adédọ̀là gbójúlé kóun ó lè dojú ìjà kọ. láhùn mi ni bàtà ń ké lótùúfẹ̀. ohun tí a fi ran adérọ́pò nípa ọba adédọ̀là yà á lẹ́nu gidigidi. àṣé lóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó pé bí àgbàlagbà bá sunmí òòjọ́ bójúmọ́ bá mú yóò di mí èwe. àṣé kábíyèsí fúnra rẹ̀ ló wà nídìí bí àwọn ọmọ bá ti ń kú láàfin tí wọ́n fi yí mọ́ olórí oyèníkẹ́ tí í ṣe ìyá rẹ̀ lórí àti pé torí rẹ̀ ló ṣe fẹ́ pa adérónkẹ́ ìkejì rẹ̀. adérọ́pò tẹ̀síwájú láti túṣu désàlẹ̀ kòkò. ó ń wá ọ̀nà láti ba agbára ọba adédọ̀là jẹ́. lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí ìwádìí nílé awo adérọ́pò rí i pé ó ní ìkòkò kan tí ń bẹ níyẹ̀wò ọba adédọ̀là lábẹ́ ibùsùn rẹ̀. inú ìkòkò yìí ló máa ń gba ẹ̀jẹ̀ àwọn ọmọ tó bá pa sí tó sì máa ń fi ẹ̀jẹ̀ yìí ṣomi mu lálaalẹ́. ọ̀gbẹ̀rì lásán ò lè rí kòkò yìí gbé nítorí ó gbóná fẹlifẹli ó sì ń yọ eruku lálá. adérọ́pò rí i pé òun ò lè dá nìkan dárí sọ bàbá rẹ̀ ló bá ké pe àwọn àrò mẹ́ta arógbá aṣọ má balẹ̀ fún àtìlẹ́yìn àti láti ro lágbára sí i kó lè fi dojú kọ ọba adédọ̀là. ní òru ọjọ́ náà bákan náà ọba adédọ̀là lọ rèé yọjú sápẹ́bí ogun nílé rẹ̀ ó sì wí fún nípa adérọ́pò ọmọ míì tí olórí oyèníkẹ́ bí fún un. ó ní kó gba òun kó mọ̀ bá a tẹ̀. ìyàlẹ́nu ló jẹ́ fún un nígbà tí apẹ́bí ogun wí fún un pé òun ò ní lè ràn lọ́wọ́ nítorí àwọn tó ń ti ọmọ náà lẹ́yìn lágbára jù òun lọ. kábíyèsí dáhùn ó ní apẹ́bí ogun ó ṣe ń sọ̀rọ̀ bí èwe báyìí sọ wá fẹ́ kójú ó tì wá ni mọ́mọ́ jẹ́ kọ́mọ yìí ò rẹ́yìn mi. àmọ́ apẹ́bí ogun dáhùn ó ní. kábíyèsí àwọ̀ dúdú lèmi àwọ̀ funfun ládérọ́pò n ò lè dojú ìjà kọ kí n borí rẹ̀. ṣebí kejì òrìṣà lẹ́yìn ẹ ké pa àwọn òòṣà bàbá yín kó tì yín lẹ́yìn àmọ́ ní tèmi ẹ̀mí mi ò gbé. kábíyèsí kúrò nílé apẹ́bí ogun pẹ̀lú ọkàn wúwo ó sì pinnu lọ́kàn rẹ̀ pé alátiṣe òun ni yóò máa ti ṣe ara rẹ̀. lóru ọjọ́ kejì adérọ́pò yọ̀ wọ ààfin ọba adédọ̀là ó sì gba ìyẹ̀wù rẹ̀ lọ láti rèé wá ìkòkò náà. adérọ́pò rí ìkòkò náà lóòótọ́ àmọ́ bí ó ti gbé sókè láti fọ́ ni ọba adédọ̀là wọlé tó sì fẹ́ gbà á lọ́wọ́ rẹ̀. bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìjàkadì ògèdè nu ká tó wí ká tó fọ̀ ọba adédọ̀là ti fa idà yọ láti fi pa ọmọ rẹ̀ àmọ́ ìyún súré fọ́ ìkòkò ọ̀hún mọ́lẹ̀ ó sì pòórá sáfẹ́fẹ́. kábíyèsí fi gbé ta ó ní. adérọ́pò tá ń gúnyán fún ọ tó nítọbi òṣòro lónìí ló ráyé mọ́. kábíyèsí fi ìbínú wọlé agbára lọ ó sì bẹ̀rẹ̀ sí ní ké pe gbogbo àwọn òòṣà bàbá rẹ̀ àmọ́ kò séyìí tó dá lóhùn nínú wọn.
gbogbo wọn ti kọ̀yìn sí i ní kábíyèsí bá ní. ẹ̀tẹ́ rèé o, irú lòun ò tẹ́rí àfìgbà tó délé alátẹ tó fàtẹ́tẹ́ dì í. Adédọlà, bó bá kọjú sí ọkọ ọ̀tá, bó kọ̀yìn sí ọkọ ọ̀tá, bó bá wá kó wọ nìkan, ọ̀yà tèrò ara rẹ̀ pa ni o. Ọba Adédọlà padà sínú ìyẹ̀wù rẹ̀, ó sì lọ gbé adé ìṣẹ̀ǹbáyé láti lọ wọnú rẹ̀. Ó ní kò sọ́nà mìíràn mọ́ fóun, fún ìdí èyí ikú yá jẹ̀sín, bọ́ba Adédọlà ti lọ darapọ̀ máwọn bàbá rẹ̀ nu. Adérọ́pò ti gorí ìtẹ́ àwọn bàbá rẹ̀, olórí Oyèníkẹ́ náà sì ti padà sílùú Ajéjàlú tó sì ń gbé láàfin gẹ́gẹ́ bí ìyá ọba. Ògúnwálé àti Adéronkẹ́ náà sì ti ń palẹ̀mọ́ fún ìgbéyàwó wọn. Ní ti apẹ́bíogun, ó fi ṣe kójúmọ́ ríbi gbogbo ara lòògùn ẹ̀. Ní kété tó gbọ́ pé ọba Adédọlà ti wàjà, táṣìírí ohun tí wọ́n jọ ṣe sì ti tú sọ́wọ́ gbogbo ìlú, ló bá fẹsẹ̀ fẹ́ lóru ọjọ́ náà káwọn èèyàn tó wá sọ lókò pa lóòrọ̀ ọjọ́ kejì.